Ìkan parapọ̀ ìkan mọ̀lé èrún parapọ̀ wọ́n má gìyàn àwọn ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí a ti sọ ní ìjẹ́jọ́ wípé lónìí a ó jẹ́ kí a mọ àwọn aláàfin tí wọ́n ti jẹ láti orí ọba Aláàfin Ọ̀rànmíyàn títí dé orí ọba Abíọ́dún Adégorólú tí ìtàn ìwé yìí tí ó ti parí. Nígbà tí Ìbà Ológbò tí ó wúre fún Aláàfin Abíọ́dún ní ojú ìwé Ògún, ẹ gbọ́ ohun tí olórí Ọ̀yọ́mèsì tí ó jẹ́ Basọ̀run Gáà kí ló wí. Ó ní Ológbò dáhùn, kábíyèsí. Gáà ní àròyé tó ṣe èní náà tó ka àwọn ọba tó jẹ kó já lọ. Ọba Aláàfin dá àfún padà fún Ológbò, ó ní kó ṣẹ. Gbogbo wọn sì sọ yí pé kábíyèsí kó ṣẹ bẹ́ẹ̀. Ológbò tẹ̀síwájú wípé gbogbo àwọn bàbá tó ti joyè àwọn náà la fẹ́ kà fún ọ yìí, bẹ́ẹ̀ là á kà fún Aláàfin gbogbo. Odùduwà òun ni ọba àkọ́kọ́, òun ni odù tó dára sílẹ̀ Yorùbá. Ọwọ́ ní ṣáájú ijó, ọwọ́ ní ṣáájú ìdọ̀bálẹ̀, òun ló ṣáájú. Ọ̀rànmíyàn tẹ̀lé, Ọ̀rànmíyàn Akínọ̀run gbà dúré. Àjún Àjàká, Ṣàngó Ọ̀làpàrà Ìpè, Agẹjú, Kọrí Onígboyè ní tìmì, Kọrí lónílé Ẹdẹ, Olúaṣó, Olúgbògi, Òfìrè Ọ̀kọ̀jà. Ìjọ Ẹ̀fà tọ̀tà bọ̀, òun ló mẹ́gun tápàdélẹ̀ yìí. Ọba kọ́lé ìràwọ̀dọ̀ rẹ̀, òrìṣà oko, Egúngún ojú, Ọ̀rànpọ̀tọ́, Ajíbóyèdé. Ọba mẹ́ta kò jẹ́ kẹ́kẹ́ pọ̀ fún Sọ̀rọ̀gbà. Wọ́n sì kún fún ọ ní ìdáàbò. Àbí ìpa ló gbẹ̀sọ̀. Òun ni ọba Mọ́rọ̀ tó tẹ Ọ̀yọ́ ládó. Ọba Lókun, Àjàgbé Ògúnnísí. Ọba Àjàgbó, Arọ́tò Ìbọn Idẹ, Afùsáfà bàbà. Òun ló kọ́ fún Ọ̀jẹ̀ Kàkànfò. Ọ̀dáràwú, Kánran, Jẹ́ Ayífá. Ọba lálọ́ba Jẹ́ Ayín. Nígbà tó kù dẹ̀dẹ̀ ká gbéwí dákẹ̀sán, ọba Jẹ́ Ayín tẹ́lẹ̀ gbàtọ́. Àyíbí, Òsíyàbò, Òjígí, Gbẹrubí Ọyẹ́, Odísílé, Abi Ọ̀fà dákẹ̀ gbẹ̀dẹ́kẹ̀ wọn wọlé wọn. Ládísí, àwọn bí ojú Olúbókè, Ẹ̀rẹ̀nẹ̀ bàbá òkè, Agbólú Ajé, Mọ̀jẹ̀ Ogbé, Abíọ́dún ó pẹ́ lórí oyè náà kárin. Gẹ́gẹ́ bí ó ṣe wà yìí nínú ìwé Basọ̀run Gáà. Ìbà fún ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bísí Oyèwọlé tí ó jẹ́ aṣíwájú ẹgbẹ́ akọ́mọlédè àti àṣà ní ìpínlẹ̀ Kwara, nítorí pé ní ọdún 1984 òun ni a ṣe eré Basọ̀run Gáà nígbà tí mo jẹ́ akẹ́kọ̀ọ́ ní Kwara State College of Education tí mo sì kó ipa Ìbà Ológbò, níbi tí mo ti rí orúkọ Ìbà tí ó dorúkọ Olúbọ̀bí jẹ́ mi títí di òní tí mo ṣètò yìí. Mo dúpẹ́ púpọ̀. Yorùbá ní odò tó bá gbàgbé orísun ẹ̀ gbígbẹ ní ògbẹ, ọmọ yín ó yè. Títí ọjọ́ mẹ́jọ tẹ́tù máa pàdé ààrẹ Ìsìbákàrì, ààrẹ ìṣẹ̀ǹbáyé òṣèré ní ìpínlẹ̀ Kwara. Ẹṣin láàmú ọ̀gùnsáwo ó dìgbà.